dédé rẹ̀ ló wá lè kókókó bí ojú ẹja yìí o. Gbogbo rẹ̀ wá dá rọ́rọ́rọ́ bí kò wọlé. A ṣerun, a ràbàyà, ó wá ṣe kíni. Ó rò pé mo fẹ́ sọ pé wá lágbára. Má dúpẹ́ tiẹ̀, bẹ́ẹ̀ mi bá wà ìrètí ń bẹ. Béèyàn kò bá ràbàyà lọ́dún yìí, a rà lọ́dún yìí ń bọ̀. A rà lọ́dún kékeré, a rà lọ́dún ńlá. Má fọ̀rọ̀ yàn ṣe gbajúmọ̀ o, má lọ tẹ́ má lọ jẹ gbèsè o. Ẹlòmíì ti ràbàyà lẹ́ẹ̀báyọ̀ náà wò ní kàmáwọn tó máa kí í di ọ̀la o. Ọ̀nà wò wà ní jẹ́kẹ̀mí àti ẹni ìpinnu ẹ o. Ohun tó èèyàn bá nílé èèyàn lò pákéjì ló máa fi gbé. Gbogbo ètò wà ní wọ́dúrópù ẹ bó ló ṣì wọ̀ lọ. Lọ́gbọ̀n omi tó wà lókè síta sọ́gbẹ́. Lọ́gbọ̀n kó fún láyọ́nù gidi pákéjì ló máa fi kún. Ìwọ̀kẹ̀ wà rọ́ tíkẹ́tíkẹ́ta ló bí iye èèyàn. Tó o bá dé ìdìgbò wọn lọ́wọ́ màmá wọ́n fi hàn mú èèyàn sí o. Ibi tó bá wún ẹ̀ ló lè tò sí wọn tó lówó sọ́tọ̀. Bó wọ́n ti láti ẹ̀ náà ó ṣàrà rẹ gẹ́. Kí ló wá ń ṣe ẹ́ tó fẹ́ fi rònú para rẹ̀? O ti wá rònú o kò lè jáde inú ilé. Kí n tiẹ̀ pẹ̀lú èèyàn tó wọṣọ tuntun. Àdé bó bá wọ tuntun lẹ́ni wa wọ́n ń jọ mi àníkẹ́mi ẹ̀ ti ṣọ̀pọ̀ kó ṣọ̀pọ̀ láàyè kó ṣọ̀pọ̀ láàyè bí kò yẹ di yẹ jẹja. Dédé rẹ̀ ló ń jẹ àníkínú tí rí nǹkan dì mú. Wọ́n fọ̀rọ̀ yan ṣe gbajúmọ̀ ohun tí ó kàn ẹ́ lọ́wọ́ kàn ẹ́ lẹ́sẹ̀. Ẹlòmíì lọ yáṣọ ó lọ yáwó rà ní. Gbé bá dẹ̀ yan ọdún, wọ́n máa fàwọn lọ́rùn, wọ́n máa fàwọn lẹ́sẹ̀. Fòtó. Àpèkó máa fọ̀rọ̀ yan ṣe gbajúmọ̀. Wọ́n fọ̀rọ̀ yan ṣe o. Àkó ọdún àkú ìyèdùn. Ẹ̀mí wá ṣọ̀pọ̀ rẹ̀. Ọ̀nà wọn adọ́mọ̀ sí. Ọdún ilé yàyà bó ènìyàn kọ́ o. Lágbára Ọlọ́run àwọn táwa aṣọ́dún eléyìí làṣẹ tó ń bọ̀. Àṣọdún owó, àṣọdún ọlá, àṣọdún yìí. Ojú kò ní tiwa nígbọ́mọ̀ sí. Lágbára ọ̀nà bẹ́ẹ̀ náà ti ẹ̀ ṣèṣe tọdún láti tó ń bọ̀ o. Ngó ní fi ń ṣàwátì o. Ọdún ayọ̀ o.